Splendid Cartoon Yorùbá. Ọmọlókun, èló tiẹ̀ ní owó àjọ ẹ̀ báyìí? Màámi, owó mi ti pọ̀ gan-an. Ṣé mo pé bọ̀dà Ṣẹ́gun náà fún mi ní 1,000 náírà nígbà tí wọ́n ń lọ? Ó dáa bẹ́ẹ̀, wàá yá mi ní gbogbo owó náà. Ó tí o, màámi. Èyí tí mo yá yín níjọ́sí, tí ì dápadà o. Màá sì fún ẹ. Ó dáa, màá fún ẹ ní gbogbo ẹ̀ papọ̀ tó bá ti di parí ọdún. Ṣé òótọ́ lè máa fún mi padà? Àní màá fún ẹ sẹ́. Ó yá kó gbogbo ẹ̀ wá. Ẹ yẹ gbà. Màámi, ọdún ti fẹ́ parí. Gbọ́lẹ̀ máa fún mi lówó tẹ yá lọ́wọ́ mi padà. Owó wo? Ṣé nǹkan ò rọ́lù ẹ̀? Màámi, owó àjọ tí mo yá yín tẹ́ni máa fún mi tó bá ti di parí ọdún. Káàbọ̀, olówó gbó tí ń ṣílẹ̀kùn fólè. Gbogbo oúnjẹ tó ń jẹ láti ọjọ́ yìí ńkọ́ àti gbogbo aṣọ ọdún tí mò ń rà fún ẹ. Màámi. Bóyá kíwọ náà dá gbogbo owó mi padà. Ṣé bẹ́ẹ̀ lẹ bí mi? Ojúṣe yẹn kọ́ ni láti tọ́jú mi ni. Ẹ wò ẹ fẹ́ mi lọ́wọ́ mi o, ẹ fún mi lọ́wọ́ mi o. Ọmọlókun, ṣé torí owó tí ò tó nǹkan ló ṣe ń sọ̀rọ̀ sí mi báyìí? Ó dáa o, màá fún ẹ lówó ẹ. Ṣùgbọ́n láti òní lọ, ìwọ ló máa bọ́ ara ẹ. Mi ò ní ra aṣọ ọdún fún ẹ mọ́, kò sí bàtà ọdún fún ẹ. Kódà gan, fúnra ra ẹ lọ máa sanwó léèwé ẹ. Màámi, ó dẹ má bínú, mi ò fẹ́ owó yẹn mọ́. Káre ọmọ mi, ó yá lọ mú abọ́ wá kí n fún ẹ lóúnjẹ. Ẹ káàsán màámi, ṣáájú ń wá. Káàsán ọkọ mi, a dúpẹ́, ṣé kò sí? A rí ẹ lénìí. Kó àbá sí náà ni. Mo kàn sáré nílò 10,000 náírà láti gbọ́ bùkátà kékeré kan. Màá fún yín padà lópin ọ̀sẹ̀. Kékeré nìyẹn, jẹ́ kí n yá ẹ nínú owó àjọ tó wà lọ́wọ́ mi. Ẹ ṣeun màámi, ẹ jẹ́ kí n tètè máa lọ. Ẹ̀lú ọkọ mi. Ẹ káàsán màámi, ṣé dáadáa lẹ wà? Wò, mi ò wà dáadáa rárá. Kí ló ṣẹlẹ̀? Mo nílò owó tí mo yá ẹ ní kíákíá, bá mi dá padà ń sìn àbí ìparí oṣù tó dá ò tí ì pé ni. Mo ṣáà sọ fún ẹ pé owó àjọ ni. Ẹ farabalẹ̀ màámi, ṣé kò ń ṣe 10,000 náírà ìjọsílẹ̀ ń sọ? Òun náà ni ò bá mi dá owó mi padà. Màámi, ẹ wò, ọ̀lẹ̀ tó bá ti wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́ o. Ìtumọ̀ ni pé mo ti fi dí gbogbo owó tẹ yá lọ́wọ́ mi nígbà tí mo wà ní kékeré. Àbí nǹkan rọ́ọ̀lù ọmọ yìí ni. Nǹkan kò rọ́ọ̀lù mi o màámi. Gbogbo owó tẹ yá lọ́wọ́ mi ní kékeré tẹ́ ẹ̀ dá padà ni mo ti gbà lọ́wọ́ yín yẹn. Ẹ má bínú, ó dàbọ̀. Nǹkan ń ṣe ọmọ yìí. Splendid Cartoon Yorùbá. Àwàdà tí ò lẹ́gbẹ́.